element of the arts, a true icon of the Yoruba movie world, a living legend, an actor, a storyteller, a movie maker, a brand influencer who carries our Yoruba culture with pride and honor. Today we celebrate the one and only Kunle Afod, Omo Yanos Okodesola. May your light never dim. Now, let the Oríkì speak his praise as words of legacy take over. Báyìí là ń ṣe, báyìí là ń ṣọjọ́ bí ẹni tó yáyé o. Báyìí là ń ṣe, báyìí là ń ṣọjọ́ bí ẹni tó yáyé o. Adékúnlé o, Ọkọ̀désọ́lá gbé àlẹ́ kò di ọdún ẹ̀tún ti dé. Bèbí bọ́dún tuntun bá ti dé, èrègbọ́n àmàwọ̀ tuntun wálé ayé o. Ó dọ̀dún ológbó, ológbó àgbó, ológbó ní kó o bá wọn gbó tọmọ. Láyà nínú owó, nínú ọlá, nínú ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ o. Onímọ̀lẹ́ àwọn tó bí ọlọ́mọ, bí mo bá yẹlé àwọn ọba abẹ́ yìí, gbogbo ẹ̀ ló yé mi yeke yeke. Ìyá olúgbọ́ ò gbọ́dọ̀ máa wo. Bẹ́ẹ̀ ìyá rẹ̀ ta ò gbọ́dọ̀ mòrò. Ìyá olúgbọ́ yìí wọn ò gbọ́dọ̀ mẹ́gun. Ìyá olóògbín ló mòrò ló máa gbọ́n nílé àwọn ọba abẹ́ yìí. Ìbàdàn májá tó fi dáyà wájú lẹ́rú. Àyè wáyé àmàlà ìrùn kọ̀ọ̀kan láyà. Ìdàgbọ́ láìrùn Ìbàdàn nílé àwọn tó bí ọlọ́mọ. Ìbàdàn mẹ́sì ọ̀rọ̀ ẹ̀ ò gbọ́. Ọmọdé tí ó mẹ́sì ọ̀rọ̀ abẹ́rẹ́ rẹ̀ ló kú gan. Ìbàdàn ló ń jó ìlú Àjàyí. Inú bí Kúnlé olódògbò kẹrìnkẹrìnkẹrìnkẹrìn lójó pẹ̀yìn lọ́mọ òfin ọ̀kẹ́ tẹ̀lé bíìjì. Àgbàlá gúnmọ́ láti tòkò kó sáyé. Àgbàlá gúnmọ́ láti òkú bàbẹ̀ lọ́nlé bàbá tó bí kí lọ́mọ. Àyè wáyé àmàlárù kọ̀ọ̀kan láyà. Ìjàgbọ́ láàrin Ìbàdàn. Ìjàgbọ́ láàrin Ìbàdàn nílé àwọn tó bí ọlọ́mọ. Ìlú olóyè èsì òrúdú. Ìlú olóyè èsì òsì díje. Lẹ́yìn ọba ìdílé àwọn bàbá tó bí kí lọ́mọ olúwẹ̀ onímọ̀mí eégún. Ṣèyí sá mọ́dún ọ̀dọ́ ayọ̀ lọ́mọ ṣe. Ọdún owó, ọdún ọlá, ọdún dùnú, ọdún ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ o. O ò ní tilẹ̀ òkú wọlé. Ọgbọ́n ò ní tilẹ̀ òkú bọ̀dé láṣẹ ẹlẹ́dùn ìmàye ọba. O ò ní gbọ́mọ sí, o ò ní sí fún àyà, o ò ní sọ́kú ní èèwèèwè. Ayé ń gbádùn rẹ, ètò àjọ ògbádùn ayé pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Àṣeyí sá mọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe. Nínú rẹ̀ ní ìbànújẹ́, Àmọ́kẹ́lẹ̀ ní jẹ́ ọmọ bàbá àbílẹ̀ onílù. Ọmọ ojú ló bá ṣe méjì wà wo ẹsẹ̀ ló bá ṣe méjì wọn rìn ṣẹ̀wọ̀ṣà. Ìbàdí ló bá ṣe méjì ìwọ̀n àjò òkú téńté lórí ẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ. Àdìṣọlá ni mí, àdìbọ̀rọ̀. Orí jẹ́ ẹ̀ṣà mọ́dún, orí jẹ́ ẹ̀fẹ́ láyé. Inú owó,